ẹni ọdún bàbá láyé ó yẹ kó dúpẹ́, ẹni ọdún bàbá láyé ó yẹ kó kọrin ìyìn, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní ọmọ tó dúpẹ́ orí àná yóò tún rí mi ìgbà. Èyí ló jẹ́ káwa náà wá tẹ́ pẹpẹ ọpẹ́, káwa bẹ̀rẹ̀ sí ní kọrin ìyìn, ká tẹ́ pẹpẹ orin ìyìn lógo, orin ìyìn lógo tá a pe àkórí rẹ̀ ní prophetic praise and power concert, èyí tí yóò wáyé ní ọjọ́ 24 oṣù kọkànlá tá a wà yìí on the 24th of November 2018 nínú ìjọ The Redeemed Christian Church of God Fountain of Power orísun agbára tó kalẹ̀ sí number 11965 Bisonet Street Suite 106E Houston, Texas 77099. Ibi tí a ti máa ṣe nìyẹn ní ọjọ́ sátidé lọ́jọ́ yẹn aago 9 òwúrọ̀ ni. Àwọn olórin ẹ̀mí láti orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí màmá wa Lady Evangelist Dúpẹ́ Olúlànà tó kọ orin Jésù ń bọ̀, ẹ̀rù Ọlọ́run bà mí, Jesus na correct, Ọlọ́run mi ni. Àwọn wákà tí wọ́n ti ṣe, ṣùgbọ́n ní ọjọ́ yẹn wọ́n wà ní ibi ètò yẹn, wọ́n gbóhùn orin sókè láti yin Ọlọ́run lógo. Bákan náà la ní Reverend Joel Emansi, Reverend Joel Emansi, Melody Emansi, wọ́n máa wà pẹ̀lú wa. Bákan náà ni Lady Evangelist Veronica Matthew láti Dallas, àwọn náà máa darapọ̀ mọ́ wa. Kúnlẹ̀ ọmọ aláàfin ọ̀run, ètò ọmọ yín náà mo máa wà ń bẹ̀. Màmá wa Pastor Mrs Elizabeth Obilana, àwọn náà máa wà pẹ̀lú wa. Àjọ gbé wọn pẹ́ sókè. A fẹ́ ṣí ọ̀run, a fẹ́ kí ìrì ọ̀run, a fẹ́ kí òjò ìbùkún, a fẹ́ kó rọ̀ kalẹ̀ sínú ayé wa. A fẹ́ fi orin ẹ̀mí, a fẹ́ fi jagun, a fẹ́ fi ṣẹ́gun gẹ́gẹ́ bí Jèhóṣáfátì ṣe ṣe ní ọjọ́ wọn ni. Nítorí ìdí èyí, ọjọ́ ayọ̀ lọ́jọ́ yẹn fún gbogbo wa. Ẹ má sì jẹ́ kí ohunkóhun kó dí wa lọ́wọ́. Ẹ jẹ́ á pàdé láago 9 òwúrọ̀ ní ọjọ́ Sátidé, ọjọ́ 24 oṣù kọkànlá 2018 nínú ìjọ Redeemed Christian Church of God Fountain of Power orísun agbára English Yorùbá Parish tó wà ní number 11965 Bisonet Street Suite 106E Houston, Texas. Ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀, ó tiẹ̀ ti dayọ̀ náà. Orin ijó àti ayọ̀ ńlá ò fi wọ inú ọdún tuntun. Ẹ láǹfààní àti pè mí lórí aago lórí +1 281 857 3658 +1 281 857 3658. Ẹ tún wo àwọn aago tó wà lórí fọ́nrán yẹn, ẹ lè pè wá ní ìgbàkúgbà tí ẹ bá ń wá ọ̀nà, ẹ pè wá. Bí ẹ bá fẹ́ mọ báwo ni ètò yẹn ó ṣe lọ, ẹ pè wá. Abẹ́yìn náà fẹ́ kópa níbẹ̀, ẹ pè wá, yóò sì dára fún ọ o. Ọ̀rọ̀ rẹ yóò di ayọ̀. Jésù lolúwa, bá mi ju orin yẹn sí.